Lagos State government ti fail nínú gbogbo nǹkan ní Nàìjíríà yẹn. Lagos State government ti fail láti protect life àti property àwọn èèyàn ní Èkó yẹn. Ẹ̀mí èèyàn ò jẹ́ kankan lójú àwọn tí wọ́n ń ṣe ìjọba ní Èkó yẹn. Lagos State ló wà backward jù nínú gbogbo ìlú tí wọ́n pè ní mega city ní àgbáyé. Lagos State government ò ní ìfẹ́ àwọn aráàlú. Lagos State government ń fi ara ní àwọn aráàlú. Lagos State government wọ́n kẹ́dùn àwọn ọmọ onímọ́tò ju àwọn aráàlú lọ. Lagos State government ń fi àwọn ọmọ onímọ́tò ní àwọn aráàlú ní ara. Lagos State government jẹ́ ká mọ̀ pé crime pay lẹ́kọ̀ọ́ ju kéèyàn ṣiṣẹ́ kéèyàn kàwé lọ. Gbogbo ọjà lẹ́kọ̀ọ́ ní Lagos State government ti dàrú. Gbogbo ọ̀nà lẹ́kọ̀ọ́ òun ni kò dáa. Ṣùgbọ́n kí ni Lagos State government ń ṣe? Wọ́n ń fi ara ní àwọn èèyàn. Wọ́n wá ń fi àwọn ọmọ onímọ́tò àtàwọn ọmọ court àtàwọn ọmọ ọ̀tá wọ́n fi ní àwọn èèyàn ní ara. Ẹ wo fídíò yìí o. Tẹ́ bá rántí fídíò yìí last election tí wọ́n ṣe fídíò yẹn nìyẹn o. Ẹ máa rántí last election tí wọ́n ṣe tí Buhari ní kí wọ́n shoot anybody tó bá gbé ballot box kó shoot ẹ̀. Demola yẹn nìyẹn o. Demola yẹn òun nìyẹn o tó gbé ballot box. Demola yẹn ò kú o. Demola yẹn wà ní Lagos State nsìn tí Lagos State government tí wọ́n compensate ẹ̀. Demola yẹn tẹ́rí yẹn kò kú o. Ó wà ní Ọ̀kọ́ta. Chairman Oshodi Solo ó tún tẹ̀lé Demola lọ sí church wọ́n lọ ṣe Thanksgiving. Chairman Oshodi Solo ó tẹ̀lé Demola lọ sí church tó lọ ṣe Thanksgiving pé kò kú. Wọ́n wá compensate ẹ̀. Ìkejì ẹ̀ tí wọ́n jọ dá tọ́jọ́ jí ballot box tí wọ́n jọ dá gbogbo polling booth rú yẹn. Ìyẹn Lukman Ọlásùnkànmí Àdìó òun nìyẹn ń jẹ́. Wọ́n shoot ẹ̀ o. Òun náà wà ní Ọ̀kọ́ta ńbẹ̀ yẹn tí wọ́n fi jẹ unit chairman. Wọ́n ti compensate ẹ̀. Lagos State ń jẹ́ kó yé wa pé crime pay. Demola yẹn ò kú, ó wà láyé. So ẹ̀yin tí ẹ bá jẹ́ lawyer àti ẹ̀yin tí ẹ bá kàwé lẹ́kọ̀ọ́, ẹ pè Jídé Sanwó-Olú kẹ́dẹ̀ pé chief of staff ẹ̀ Táyọ̀ Àyìndé pé kó produce Demola yẹn àti Lukman Ọlásùnkànmí Àdìó torí wọ́n yìí wà láyé wọ́n dẹ̀ yìí ń ṣiṣẹ́ burúkú. Babaládò ni wọ́n ń ṣiṣẹ́ fún. LCP Akeem Odumosu òun ló ń fún wọn ní protection. Bọ́lá Tinubu dẹ̀ ló ń sanwó fún wọn. Ṣé rí àwọn boys tẹ́rí yẹn
tí wọ́n da ìbò rú wọ́n yìí wà láyé wọ́n ń pààyàn wọ́n dẹ̀ rìn freely wọ́n dẹ̀ tún gba owó ní inú ìlú wa àwọn ọmọ tó jẹ́ pé àjèjì ni wọ́n ní Èkó wọn kì í ṣọmọ Èkó rárá o àjèjì ni wọ́n o wọ́n pa àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ wọ́n dẹ̀ tún da ìbò wa rú wọ́n tún gba owó ní ọwọ́ wa Lagos State Government dẹ̀ ń fún wọn ní protection ní December 2020 Demola yẹn Lukman Ọlásùnkànmí Àdìó ó lead àwọn gang lọ sí Ìkòròdú ní ibi tó ń pè ní Ìṣíwù ó lead àwọn gang ní December 2020 ẹni tó dàbòrú ó lead gang lọ sí Ìkòròdú ní ibi tó ń pè ní Ìṣíwù wọ́n wá pa àwọn èèyàn méjì ìgbà tó pa àwọn èèyàn méjì yẹn orí ilẹ̀ tó pa àwọn èèyàn méjì sí yẹn wọ́n tún wá sin àwọn méjèèjì yẹn sínú ibẹ̀ fúnra wọn ọlọ́pàá dẹ̀ mọ̀ sí wọn ọ̀dẹ̀ ṣe kankan baálẹ̀ ìlú yẹn mọ̀ sí wọn ọ̀dẹ̀ ṣe kankan Demola yẹn ti padà sọkọta ń bẹ̀ yẹn ó dẹ̀ rìn freely wọ́n pa èèyàn méjì sí orí ilẹ̀ ní Ìṣíwù àwọn tí wọ́n pa ìkọ́nú wọn ó ń jẹ́ Súnkànmí Jẹ́gẹ́dẹ́ ìkejì ń jẹ́ Kudus Bako Súnkànmí Jẹ́gẹ́dẹ́ Kudus Bako ẹ sọ fún àwọn ẹbí wọn tó bá ń wá wọn pé kí wọ́n lọ mú Lukman Ọlásùnkànmí Àdìó pé ibo ni àwọn boys yẹn wà ẹ sọ fún àwọn ìyàwó wọn kẹ́ sọ fún àwọn ẹbí wọn pé Lukman Ọlásùnkànmí Àdìó branch chairman ní Ọ̀kọ́ta òun ló pa àwọn boys yẹn wọ́n dẹ̀ sin wọ́n síbi tó pa wọ́n sí ní Ìkòròdú ní Ìṣíwù ní orí ilẹ̀ commissioner of police tóun ò bá mọ iṣẹ́ ìyẹn Akeem Odumosu mo ti fún ní iṣẹ́ kí Jídé Sanwó-Olú àti chief of staff ẹ̀ kí wọ́n pe MC Olúọmọ pé kó produce Lukman Ọlásùnkànmí Àdìó branch chairman Ọ̀kọ́ta pé kí ó sọ ibi tí àwọn boys méjì yẹn tó wà ìyẹn Súnkànmí Jẹ́gẹ́dẹ́ àti Bako Kudus Bako wọ́n ti sin wọ́n àwọn family wọn ò dẹ̀ rí wọn wọ́n dẹ̀ ń wá wọn di ọjọ́ èní so kí MC Olúọmọ kó provide àwọn branch chairman ẹ̀ ní Ọ̀kọ́ta àti Adémọ́lá Àdèlé Démọ́lá yẹn ni èyí tí ó lọ tí wọ́n nà sílẹ̀ lẹ́yẹ tí ò kú OPC ló lọ rescue ẹ̀ níbẹ̀ Babaládò ló ń ṣiṣẹ́ fún Babaládò dẹ̀ ń jagun gba ilẹ̀ àwọn ọlọ́pàá dẹ̀ ń fún Babaládò wọ́n fún ní protection OP Mensa ó ń fún Babaládò ní protection àwọn DPO tí wọ́n wà ní Ọ̀kọ́ta wọ́n fún àwọn boys ní protection gbogbo àwọn DPO yẹn dẹ̀ lọ ní ilẹ̀ tí wọ́n fún wọn mọ́tò tí wọ́n fún wọn fún gbogbo iṣẹ́ ìdọ̀tí tí wọ́n ń ṣe inú àwọn ọlọ́pàá máa ń dùn tí wọ́n bá fẹ́ gbé wọn wá sí Èkó ni torí wọ́n mọ̀ pé àwọn ò ní ṣiṣẹ́ dirty job ló máa ṣe wọ́n á kọ́kọ́ lọ body loan láti kọ́kọ́ lọ gbowó pé àwọn ti ready láti ṣe ìdọ̀tí wọ́n máa fi ara ní àwọn èèyàn òkú máa kú àwọn èèyàn máa sọnù ẹ lọ wo gbogbo ọlọ́pàá tó bá nílé ní Èkó kẹ́ béèrè pé báwo lọ ṣe ẹ̀ẹ̀nẹ̀ ọlọ́pàá máa gbé Prado wá sí ibi iṣẹ́ ọlọ́pàá máa gbé Mercedes Benz wá síbi iṣẹ́ ọlọ́pàá máa gbé Lexus Jeep wá síbi iṣẹ́ ibo ló ti rí owó báwo ló ṣe ẹ̀ẹ̀nẹ̀ láyé àwọn ọlọ́pàá gidi ṣé ọlọ́pàá kọ̀ọ̀kan lè live life bẹ́yẹn láyé àwọn Kùmásí ṣé ọlọ́pàá kọ̀ọ̀kan lè live life bẹ́yẹn àwọn kan wà nínú ọlọ́pàá wọ́n láwọn IG monitoring àwọn X squad àwọn zone 2 l'Abuja àwọn zone 2 l'Abuja àwọn alágbọ̀n squad gbogbo wọn àwọn juniors officers yẹn ni wọ́n ń gba bribe mo ní gbogbo àkáǹtì wọn lọ́wọ́ as evidence tí Akeem Odumosu bá ready láti ṣiṣẹ́ gbogbo bówó ṣe ń wọnú àkáǹtì wọn ni mo ní evidence ẹ̀ lọ́wọ́ kí wọ́n lọ arrest boy yẹn Ọlásùnkànmí Àdìó Lukman kó lọ arrest ẹ̀ Lukman Ọlásùnkànmí Àdìó àti Démọ́lá Àdèlé tí wọ́n fọ́ ballot box ní Ọ̀kọ́ta wọ́n lead àwọn ọmọ lọ sí Ìkòròdú ní Ìṣíwù láti lọ jà wọ́n dẹ̀ pa àwọn boys yẹn Súnkànmí Jẹ́gẹ́dẹ́ àti Kudus Bako àwọn boys yẹn wọ́n ti pa wọ́n dẹ̀ ti sin wọ́n
ẹ wá béèrè lọ́wọ́ Lagos State Government àti Commissioner of Police àti DPO ní Ọ̀kọ́ta níbi tí wọ́n ti jí ballot box pé ṣé wọ́n shoot àwọn boys yìí ní ọjọ́ tí wọ́n wá gbé ballot box tí wọ́n da ìbò rú, because Buhari give order pé anybody tí ó bá jí ballot box or tó bá dàbò rú kó pa. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn ní ilẹ̀ Ìgbò. Wọ́n pa àwọn èèyàn nílẹ̀ Ìgbò. Ṣé wọ́n pa àwọn boys ní Lagos State? Tìtorí pé ó jẹ́ pé ọmọ Bọ́lá Tinubu ni wọ́n, ọmọ MC Olúọmọ ni wọ́n. Wọ́n wá ń jẹ́ kó yé wa pé crime pay, kò síṣẹ́, wọn ò kọ́ school, kò sí hospital, traffic lójoojúmọ́, gbogbo ọjà ló ń jóná. Àwọn eléyìí dẹ̀ ń commit crime, wọ́n dẹ̀ ń rìn. Babaládò ń pààyàn, ó dẹ̀ ń rìn, wọ́n dẹ̀ ń fún ní protection. Ẹ jẹ́ lọ sọ fún wọn kí Jídé Sanwó-Olú kó wá nǹkan ṣe.